Orin Dáfídì orí kejì. Èéṣe tí àwọn orílẹ̀-èdè fi ń bínú fùfù, àti tí àwọn ènìyàn ń gbèrò ohun asán? Àwọn ọba ayé kẹ́sẹ̀ jọ, àti àwọn ìjòyè ń gbìmọ̀ pọ̀ sí Olúwa àti sí ẹni òróró rẹ̀ pé, ẹ jẹ́ kí a fa ìdè wọn já, kí a sì mú okùn wọn kúrò ní ọ̀dọ̀ wa. Ẹni tí ó jókòó ní ọ̀run yóò rẹ́rìn-ín, Olúwa yóò sì yọ̀ sùtì sí wọn. Nígbà náà ni yóò sọ̀rọ̀ sí wọn ní ìbínú rẹ̀, yóò sì yọ wọ́n lẹ́nu nínú ìbìnújẹ́ rẹ̀ kíkan. Ṣùgbọ́n mo ti fi ọba mi jẹ lórí Síónì, òkè mímọ́ mi. Èmi ó sì ròyìn ìpinnu Olúwa. Ó ti wí fún mi pé, ìwọ ni ọmọ mi, lónìí ni mo bí ọ. Béèrè lọ́wọ́ mi, èmi ó sì fi àwọn orílẹ̀-èdè fún ọ ní ìní rẹ̀, àti ìhà òpin ilẹ̀ ní ọ̀rọ̀ ilẹ̀ rẹ̀. Ọ̀pá irin ni ìwọ ó fi fọ́ wọn, ìwọ ó sì rún wọn wọ́nwọ́ bí ohun èlò àmọ̀. Ǹjẹ́ nítorí náà kí ẹ̀yin kí ó gbọ́n, ẹ̀yin ọba, kí a sì kọ́ yín, ẹ̀yin onídàájọ́ ayé. Ẹ fi ìbẹ̀rù sin Olúwa, ẹ sì máa yọ̀ tí ẹ̀yin ti wárìrì. Fi ẹnu kò ọmọ náà lẹ́nu kí ó má ṣe bínú, ẹ̀yin á sì ṣègbé lọ́nà náà bí inú rẹ̀ bá rú díẹ̀ kíún. Ìbùkún ni fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀ wọn lé e. Àmín.